Kú dédé wòyí o, ìròyìn lérèfé ni mo mú wá sétí ìgbọ́ yín láti ẹnu ọmọ yín ìyáàfin Lydia Ọbọ́falẹ́yẹ. Òṣèré eré orí ìtàgé Debbie Shokoya ti kí ọkọ rẹ̀ Lukman Ẹjalónìbù kú oríire fún ipò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn án sí gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ìpínlẹ̀ Ògùn. Shokoya ṣe ìkéde yìí ní ọjọ́ Ìṣẹ́gun lórí ẹ̀rọ Instagram rẹ̀ tí ó sì tún ṣe àpèjúwe ipò tuntun ọkọ rẹ̀ yìí gẹ́gẹ́ bí àṣeyọrí tuntun fún un. Ó wá gbà á ládùúrà wípé yóò ṣe àṣeyọrí, yóò sì tún di ẹni ìbùkún lẹ́nu ipò àti iṣẹ́ tuntun yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Nation. Ìròyìn eléyìí ló gbé jáde wípé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party tẹ́lẹ̀ rí Peter Obi ti lọ ṣe àbẹ̀wò àti ìpàdé alátìlẹkùnmọ́rí pẹ̀lú ààrẹ àná tẹ́lẹ̀ rí Goodluck Jonathan. Obi wá ṣàlàyé ohun tí ìpàdé àwọn náà dá lé lórí kò ju ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà lọ. Obi àti àwọn tí wọ́n jìjọ lọ ṣe àbẹ̀wò àti ìpàdé náà wá ṣe àfikún ọ̀rọ̀ wọn wípé ìpàdé tí àwọn ṣe yọrí sí rere nítorí pé àwọn sọ̀rọ̀ lórí ètò ààbò tó péye, ìṣọ̀kan, bí gbogbo nǹkan yóò ṣe máa lọ déédéé, ìṣèjọba tó dára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Sun. Aṣòfin tí ó ṣojú ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn, Aṣòfin Solomon Adéọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Yayi ti lọ nawọ́ gán ìwé ìdíje fún ipò gómìnà ti ìpínlẹ̀ Ògùn nínú ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027 pẹ̀lú owó tí ó tó mílíọ̀nù lọ́nà 50 50 million naira lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ìwé ìròyìn eléyìí náà ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé ìwé ìdíje sí ipò yìí ni wọ́n gbà fún un láti fi sàmì wíwọlé rẹ̀ sínú eré ìdíje fún ipò tí ó ga jùlọ ní ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Punch. Alága fún àjọ EFCC ti sọ síta gbangba wálíà ìgboro ayé pé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga 6 nínú 10 ni wọ́n ń lo ẹ̀rọ ayélujára láti máa fi ṣe iṣẹ́ tó lòdì sí òfin, àwọn iṣẹ́ bíi yahoo, gbájúẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alága EFCC Ọlá Olúkóyèdé sọ̀rọ̀ yìí níbi ìpàdé ti ẹlẹ́ẹ̀kẹjọ Biennial Conference, ìpàdé tí àwọn ìgbìmọ̀ Pro-Chancellor ilé ẹ̀kọ́ gíga àwọn aládàáni ìpínlẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà (COSAN), èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Kano. Ó wá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ wípé ìwádìí tí àwọn ṣe ló ṣe àfihàn tí ó sì tún fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Vanguard. Nínú ìwé tí àjọ tí ó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà (INEC) gbé jáde síta ní ìlú Àbújá ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo ènìyàn wípé àwọn ti ṣí abala fífi orúkọ sílẹ̀ fún iṣẹ́ lórí ẹ̀rọ ayélujára àjọ àwọn ní ọjọ́ 25 oṣù kẹrin (April 25) tí àwọn yóò sì tì í ní ọjọ́ 18 oṣù karùn-ún (May 18). Àjọ INEC wá ṣàlàyé síwájú wípé àwọn fẹ́ gba òṣìṣẹ́ fún ètò ìdìbò sí ipò gómìnà ti ìpínlẹ̀ Èkìtì èyí tí yóò wáyé ní 20 oṣù kẹfà (June 20th) ọdún 2026. Wọ́n wá rọ gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà tí ó bá yege fún iṣẹ́ yìí láti tètè lọ ṣe ètò yìí láàárín ọjọ́ tí àwọn ti ṣe àlàkalẹ̀ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Leadership. Ìwé ìròyìn ló tún sọ fún gbogbo ènìyàn pé orílẹ̀-èdè Ghana ni yóò gba àlejò ìdíje eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn ọ̀dọ́ ilẹ̀ Adúláwọ̀ tí ọjọ́ orí wọn dín ní 20 ọdún 2027 African Under-20 Cup of Nations. Ìwé ìròyìn yìí tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ti di ìgbà kejì tí ilẹ̀ Ghana yóò gba àlejò ìdíje yìí. Wọ́n ti kọ́kọ́ gba àlejò Under-20 AFCON ní ọdún 1999 níbi tí orílẹ̀-èdè tí ó gba àlejò gbé ife ẹ̀yẹ sókè lójú àwọn alátìlẹyìn wọn ti ilé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Daily Post. Ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ Aṣòfin Godswill Akpabio ní ọjọ́ Ìṣẹ́gun ti kéde wípé ipò aṣòfin ti ẹkùn gúúsù ìpínlẹ̀ Ondo ti ṣófo báyìí nítorí pé Jimoh Ibrahim tí ó ń ṣojú ẹkùn gúúsù Ondo ti gba iṣẹ́ tuntun gẹ́gẹ́ bí aṣojú ilẹ̀ Nàìjíríà sí United Nations. Akpabio wá pàṣẹ fún àjọ elétò ìdìbò INEC láti tètè ṣe ètò ìdìbò mìíràn fún ẹni tí yóò gba ipò àti ààyè tí ó ṣófo náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn This Day.
Síwájú ètò ìdìbò gbogbogbò tí ó ń bọ̀ lọ́nà, aṣòfin àpapọ̀ tí ó ṣojú ẹkùn ti Ìkẹjà James Faleke ti náwó gan ìwé ìdíje sí ipò ààrẹ àti ti àwọn akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó láì yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó Ọbáfẹ́mi Hamzat sílẹ̀ láti díje fún ipò gómìnà àti ààrẹ Bọ́lá Tinubu láti lọ fún sáà kejì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Nigeria Tribune Online. Ìwé ìròyìn eléyìí ló gbé jáde síta wípé ìbẹ̀rù bojo ìpayà ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sá kúrò ní ìlú wọn ní ìpínlẹ̀ Zamfara. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn ìgbà tí wọ́n dédé kó àwọn ẹ̀ṣọ́ elétò ààbò kúrò ní abúlé Lílò ní ẹkùn agbègbè Manda ní ìjọba ìbílẹ̀ Gusau ní ọ̀sán kan òru kan tí wọ́n sì wá jẹ́ kí àwọn ìlú tí ó tó 30 tí wọ́n yí wọn káàkiri agbègbè yìí fi ìlú wọn sílẹ̀ lọ sí ibi tí ààbò wà. Àwọn olùgbé agbègbè yìí ló jẹ́ kí ó di mímọ̀ wípé wọ́n wá dá àwọn dá láti máa fúnra ara àwọn kojú àwọn adàlúrú agbébọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Daily Trust. Amòfin sí igbákejì agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àpapọ̀ Retired Honourable Benjamin Okezie-Kalu ti rọ ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin láti da ẹ̀sùn tí wọ́n fi kan Kanu nù nínú èyí tí ó sọ pé ìgbà kan náà ló lọ sin ilẹ̀ baba rẹ̀ tí ó sì tún lọ sí ilé ẹ̀kọ́ ìmọ̀ òfin nítorí pé kò sí òfin tí ó tako irú ìgbésẹ̀ yìí ní àkókò tí ó ṣe é. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí wọ́n gbé ẹsẹ̀ kúrò lórí ìwé ẹ̀rí rẹ̀ èyí tí ó jẹ́ kí ó yege gẹ́gẹ́ bí amòfin tí wọ́n sì tún ti fún tẹ́lẹ̀ rí nítorí pé ìwé òfin nìkan ló lè lo àṣẹ àti agbára tí òfin bá fún un láti lò àti pé kò tíì sí ẹ̀rí pé igbákejì agbẹnusọ ṣe lòdì sí òfin rárá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Guardian. Ìròyìn lérèfé tòní kò ní jù báyìí lọ nítorí pé kí n lọ bẹ̀ oge. Ẹ tún pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn lérèfé mìíràn láṣẹ Èdùmàrè. Ẹ má ṣe aláìlọ́ kàn sí YouTube channel ìròyìn lérèfé kí ẹ jọ̀wọ́ kí ẹ bá mi subscribe kí ẹ má tún gbàgbé fi èròǹgbà yín ránṣẹ́ sórí rẹ̀ kí ẹ bá lè máa ní àǹfààní láti máa gbádùn ìròyìn lérèfé síwájú àti síwájú sí i. Ẹ ṣé mo dúpẹ́ tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi nígbà gbogbo. Ó dàbọ̀.